Akabo si odule shewa ishese tv eleti okalesi olulu orile edewa Benin akoko lati fi on tin sele ni orile edewa si eti gboyin ati pe kele loro fun anfani ati fun odulo je nipa tin sele na lawa bayi ni odule she ishese tv gbebi mo se wi apapo ebi oni biyo ijebu ode ti okalesi lu ajase se ayeye eto mami ma gege bi gbogbo wa na ti gbo lawu lowu kiduko si so nibe gege bi owe yoba won je koye wa pe oloju jijin atokere ni ruwa tin mu ekunsun idini yen ti apapo awon ebi omu labe ase awon ton dari eto ebi na se eto adura kike alqurani fun won dindi osu meje gbako to se pe ni ikeyin ti won yo fi eto kike alqurani ti ni osu keye imamu mustafa kafo ni yo seto idari eto adura ohun ni gbangan ile ebi si nbe ni itadagi eyen ile ebi badiru ni eto adura na ti waye keje ti won fi ori adura ti gege bi gbogbo wa na se mo won seto sara ni igba ti won da eran malu odidi kan kule ti won si fele yi fi se ikan yema adura ti won se lati bi osu meje seyin ti won fi kan yema lapa ko le fo debi ti won fe ki adura ohun ko le gba ni gure gure leyin na a fi oro jomito roro pelu okan lara awon omo bi yi eyen lenu afa latif ajao oruko temi ni abdul latif ajao si gbogbo yan mo ni ola fatia eni ni ojo kan pataki lodo awa ta je modunjaro ti de toko gbogbo nti en ba be se laye adua ni a fi nfara re adua yi na la be lati kan bi osu meje seyin a nke alqurani osu kokan eni ni je qurani keje osu keje ta tin ke alqurani bo ala ni ke a pele ni lati se sara Qur'ani ta nke lati kan bi osu meje seyin na lo pa la fi pon mi leni Olorun ko dakun gojo ko ba gba ni ibada ko se ba Musa lo bi ta se si nje latari eto yi ki gbogbo re ko le lo gege bi o tin lo ka ma fari apakan da tapakan si ni awon abala ijo leyin kristiani ti nbe ninu ebi yi awon na pe burukoto won pe burukoto won se ra won losusu owo won fi eto adura kale ni ile ijosin Saint François Xavier le to se pe iya afin Ondeton Suzanne lo se alagbateru eto adura ohun alagba ijo lo dari eto yi gege bi o se to ati bi o se ye awon abala musulumi ti nbe ni arin won na ni karin kapo yeye ni ye ni awon na o ye won o bo lati kun awon mo iya won to to Jesu Kristi leyin lati kun won nipa nibi eto adura na won se seto idupe to se pe won fi emi more han ni ile ijosin Saint François Xavier to se pe fun ara alagba ijo lo gba ami idupe ohun ko to di pe iya afin Ondeton Suzanne o se gbolohun idupe. Je m'appelle Ondeton Suzanne, je suis de la famille Ondeton, on est bien Ijebu Ode de Port-Novo. La famille Ondeton de Port-Novo est venue d'Ijebu. Elle n'est pas seule. Nous sommes au total 12 familles. Mais parmi les 12 familles, nous sommes les seuls catholiques dans la famille. Pour ce faire, nous les catholiques, nous avons demandé une messe aujourd'hui pour commencer cette fête-là. Ma prière est que Dieu nous protège tous. Que Dieu nous éclaire, que Dieu renforce la famille pour que nous soyons unis à jamais. Adura ishide ayeye yi nitori gege bi a sese alaye ayeye yi lati waye laarin ojo bi melo kan sugbon gbogbo lo fe adura. Adura ishide ayeye yi waye ni ile ekewu asaidia ti baba wa Alfa Taufik ni ojo ketadini ogun osu kejo odun ti awa ni inu re yi ni won seto iside adura ayeye mami mo yi leyin opolopo adura ti won rojo re kale ni ile eko yi eje ki aso fun ra bayi pe Alfa Abubakar Badruddin awon ni won se eto ikase adura na nile ni ojo na
ki o to se pe gbogbo apapo awon ebi ni olokan ojokan won pada si eyin lati pe ki won tun le tunra mu lotun ki ayeye ohun ko le waye gege bo titọ ati bi o se ye nje leyin eto adura lotun lo si apapo awon omo bi onibiyo ijebu ode tilu ajase lati safihan kakakiri ilu ajase pe awon be bi obe ti nbe su won se iwode kakiri ilu ajase be won ti ile kan bo si ile kan ninu awon ile mejejila si awon baba won fi je re mule iwode igbera nigbati won bere ni ile ebi badiru kerekere won de gevi itepoluki ni won de iso igba won lo si okoro won de sokome won de itakoto ibagoro fila apawewe won lo si kashi ile bi won de ton won wa fori eto iwode na ti si obalende ni ibi to se pe ibe na ni gbajugbaja imamu ligali ishaq se adura ikase iwode na nile ko to di pe won se eto weje wemu ni rampe ojo gangan re o ojo onibiyode to se pe eto aye ojo iwaye ni gbangan ile eko giga ti lise bianze ti ilu ajase nibe ni iru ti wa gire ti wa gbogbo gbogbo o nfe eto be se ni adura la fiside eto yi ni ojo na leyin na ni eni ti nje olori ebi baba wa el haji yusuf maruf lo fi alayoro lekunre fiside eto oro nibe leyin na iya wa el haja adijatu martins to je alaga ijoko lobirin won oye won obo lati se alaye bi so se ku bi obe se be a ke si nbe kama lanfani ati ba won dasi ohun na ni el haj ruf kaka to je alaga ijoko lokunrin fi oro na se nigbati awon na tu gbogbo e legbo yebe yebe leyin gbogbo ayeye yi lotun lo si a ma seto ihuye ifiami eye fun magaji ati magaja lawon to ntuko ebi yi awon ti o je o baje awon to mulero ti o si ma pase fun gbogbo ebi onibiyo kakakiri gbogbo ilu ajase ni gbogbo awon ojule mejejila to ti ijebu ode wa awon ti yo ma pase fun won won fi ami eye da won ni ola ni soju awon otonkulu eyan awon eyan jankajakan awon ijoba ilu gbogbo won na ni ese won pe a ki fari leyo lori asi sosa lodo kilabelabe ko mama si eyi lo je ki baba wa kabiyesi alajase ti lu ajase je ko di mimo pe awon lati kopa nibi ijoko ohun leyin gbogbo atotonu oloye ajobi ewe suleiman ti le nigeria lo fi orin ewi kase ayeye ihuye na nile I have to get my power in order.
Choki ta l'anfani ati muwa fun yin leleyi nipa bi awon ome bi onibiyo ijebode ti lu ajase se fi ma sokan ti won si tuko eto na gege bi won se nfe to si ri be lase olodumare nje o ye ko di mi ma fe mi ati re pe oko ebi nkan to se koko nkan to se pataki ni o wa gbo o wa fe isari kogban bokun ebi o se ni towo re ja bi o se ni towo temi na ja ki gbogbo akagbaru ko ti oro ebi ka sira wa losusu owo ka fara wa lowo soke nitori pe ebi se koko omo to ba so lenu o so apo iya ko ni omo iya mi mo so ilenu ko mo ba je iya ailero atoro fun awon oloye yi mangaji ati mangajia pe igba odun odun kan ni e ni feyinti sunkun omo e joye yi pepepe nitori pe ara pala nbe tu ibigi lo la nba koko ita gbangba la be wi ajile keke ojojo ni sowo ko mana ja ojojo ni seyin o ipade wa lori akotun eto wa lojule se isese tv bi oyin bi ayo odigba.